bá ń sọ di ọba jọba lọ tí bá kọ tèmi ẹ̀yin náà kọ tí yín. àmọ́ náà rè léèbù. Àfi léèbù tí bẹ́ẹ̀ ni ìwájú mi tí n bá ti múlẹ̀ ẹ̀yin náà máa múlẹ̀ láì sí family di wáìkì ìdí tí mo fi gbàgbọ́ nù pé wọ́n bá ń sọ pé ìfún ìyá rẹ̀ lọ jájẹ fún ìyá rẹ̀ lọ jájẹ mo já fún yín jẹ kódà pé ẹ̀yin náà relate mọ́ music àmọ́ síbẹ̀ sì máa bá a lọ́nu ilé yìí tẹ́yìn ọmọ jayé tẹ́nìkan jayé mọ́ mi ẹjọ́ oru sí mi lẹ́nu bí omi ọyàn ẹ jẹ́ kémi náà gbẹnu sí. kí ló fẹ́ gbẹnu sí ó jẹ́ tàpù ọ̀tà ni. ẹnikẹ́ni tí wàá máa ní gbẹnu sí gbogbo tó wà ń bẹ̀. láti ṣe ìrànlọ́wọ́ fún wọn. òun náà lẹ́nì kejì máa mi tọ́jú wa ìyá ń jẹ wá. in fact ọlọ́run mi mọ bí tí mo ti pàdé yín mọ nǹkan tó wà ń bẹ̀ ká ní pé ńgbà tẹ̀wá kékeré àlọ́ abandon yín sọ́dọ̀ grandma ni bóyá ayé yín ò bá máa rí báyìí anybody tó bá pàdé yín ní gbòòrò kò ní mọ̀ pé ọmọ Èkó tó fọmọ